ẹ̀mí sọ́sì. Kí ló ṣẹlẹ̀? Gbà ó lọ bí ẹ. Ilé wá kí ló ṣẹlẹ̀ tó fi ń lé ìkànnú àwọn èèyàn mi bọ̀. Ṣó dáa kéèyàn kàn fún yín èèyàn lẹ̀ kẹ́ni yẹn máa dá sùn kí kéèyàn náà dé máa sùn síbì kan lọ́tọ̀. Mo fẹ́ kó bọ́lá mi sọ torí ti máa lajú mi pa ẹ̀ tútù ọmọ mo lè pa ẹ̀ o. Ẹ̀jẹ̀ ti pè tẹ́lẹ̀ tí kò gbọ́ nílẹ̀ tó alẹ́ pé pẹ̀lẹ́ pàṣẹ ṣé ẹ̀ wọ́n àná. Ó mọ̀ pé gbogbo tó ń ṣe fún wa tá a bá lọ bójú ńlẹ̀ bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí í kọjú mọ́ kókókó kò ní í ṣe mọ́ fún wa ṣé kébi bẹ́ẹ̀ ipò ló fẹ́ kébi ti bẹ̀rẹ̀. Èso tí kò lè kó ló ń dá. Èso tí kò lè kó ló ń dá. Sígùn ní èdè Ẹ̀gbá ìbẹ́pẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ti ní àwọn ọpọlọ nílò ohun tó máa múnú ẹ̀dùn tó bá ṣe ń rí ohun tó múnú ẹ̀dùn yẹn àwọn mẹ́mórì yẹn á máa gé ní ọpọlọ yẹn padà. Òwe tí mo kọ́ ọ̀gbọ́n mi èmi ló kọ̀wé fún. Ìyẹn mo kọ́ pé bá mi sọ fún àwọn obìnrin pé ara mi ti yá. Èmi ni mò ń roko sí di ìpẹ́pẹ́ tí. Tó bá sọ pé orí ẹ̀ yóò tèmi kó ti yí o. Mi ò ní jẹ́ kó bà mí láyé jẹ́ o. Mi ò ní jẹ́ kó fún mi lórúkọ tí ẹbí mi ò sọ mí. Ó ti ṣẹ́yún láti ìgbà tó ti ń ṣòṣì káàkiri kó tó fẹ́ mi. Ó rò pé mi mọ̀ wípé òkè ó lè bímọ mọ́ wọ́n ti gbé ilé ọmọ ẹ jáde. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, ayé ó ń ṣerú ẹ̀.